Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Oswobi. The diamond. Ati awon koro aje mi ti Olorun o se forilede mi lagbaye. Ile Jerusalem. So lero padua ni won je ni. Rara. Okan ninu orilede agriculture to tobi ju lagbaye. Okan ninu e ni Jerusalem. Okan ninu orilede when it's come to medical. Tabanika soro ogun iwosan. Okan ninu orilede to gba number 1 lagbaye ni won. To ba wa ni igbiyanju ko kilode eto bolu agbaye. Kilode to je pe ile Saudi ati Jerusalem won gba World Cup ri. E ba meje jina le gba pe Olorun be lodo won. Nitori pe kini awon yen o need yen. Won struggle pe lori bilu awon o se da ni. I struggle won lori ball ni o ti to. Njo won ba struggle debe awon na gba po kini. Eyin odo Nigeria. Ojo wo le to fe gban. Pastor so yi pe ki wora handkerchief anointing ko ra ni 500,000 naira. Ohun de njade lo awon soja ni tele yo. Afan so fun pe antu kan be to ba mu ko si aburu ti o tele o laye. Ohun si nkoja lo waduru soja to tele o. Kin lo de ton wo lo anointing to je pe wo lo ti senu ja eko. E je aro onu dada. E wo Nigeria. E compare Nigeria pelu awon orilede kan lagbaye. Lapejuwe. E ja compare pelu China. Lati gba ti all boom Nigeria today lati 70 Nigeria yato owo de ise de gbogbo nkan lo leto leto le kan na ni gbogbo nkan kan change gbogbo early 70 olusi ni China wa o China o ni nkan kan o ninu orilede tayi o recognize pe ninu e ni won wa e kan na ni gbogbo e kan yipo lona wo gbogbo awon odo China China n lo won fun se ni won lo won fadua Adisa nabi ni inna allaha ma hukumatan adila wala kanat al kafira imi olorun o ma support ijoba to ba wa just ijoba ti ba nse dede kuda bo je ijoba kefiri ewo awon China lapejuwe ewo gba ti China bere ewo bi ta abade awon odo China by the time to joba nro ni China gbogbo awon odo won won fan si ori field ni on kaluku o ma lo dako bojo ba nro Nigeria awon odo ti obirin ti won ba sun ni won ma ba kiri ewo lara nkan to wa nbe by the time ti orilede China early 70 early 80 ti China bere si build awon company lanla industry lanla orilede Nigeria awon ko church lanla an ko masalasi lanla e wa wo o wa de level kan China san tax owo ori fun ijoba won ki ijoba o le goke latara company lanla ti won ni awo omo Nigeria o ni owo ori ta san fun ijoba wa o ida mewa la san o zakat la nwa kiri o bo lo se fe jora won e je n to fun yin lapejuwe mi by the time ti awon China ta employ awon youth won lori pe e gbodo sun e gbodo wo awon odo Nigeria nbe ni churches tan sai sun won nbe so oru won nbe ni sosan won nbe ni taajuju e ma kanu to kuro nibe olorun ko ba ni se daada fun baba na oni masalasi ta kon kanu yi ti poju oni e change majority resort the school ka omo yin okeko kila nfani masalasi ta kojo ta omo yin o leko awon omo yin ti o leko ni won pada corrupt masalasi yen lojo ola e wo China e wo Nigeria e wo bi ta n ba oro bo by the time ti China wa ti di orilede agbara agbaye to le ya any country lowo lagbaye Nigeria wa do orilede ti yawo kiri agbaye iyen tun wa kere by the time ti China tawon tin lo nu osupa ti an tin lo sinu moon Nigeria wa n bi ati n gbara ayi loju kan by the time ti China tin challenge America pe inu alagbara aye awa ni ami alagbara aye inu awa ati yin Nigeria n be nbi ti Boko Haram tin challenge wa by the time ti China tawon tin tan tin launch 5G technology Nigeria n be lori pe a si n ra fonu China akiri a ku loju kan na afani bi jidin labi jadin kulu mojide egbon ta fa wi afa ni egbon mi ye bijidin pelu gbiyanju ni bijidin pelu po fe struggle laye ni oba to da so pe la kodi ko lakina li insana fi kabaj we created man into toiling adain ni yan lo si bi pe lo struggle laye ni iwo da yo lo mi struggle oladua lo mo se lata leda aro lata aro dale o le je n to wo ki se pe struggle be olorun lori gbiyanju eni bijidin labi jadin ki so la baba e lo le so di nkan laye
eni olowo ju lagbaye loni Bill Gates ko su apomo ri olowo ola baba o so yan di nkan iwo ni ko struggle lati je nkan kullu mujidin gbogbo eni ti o ba je nkan laye fahali jadun bila jiddin nje ola baba ola aya nje o le gbe eyan debi kankan lai je pe iwo na ba struggle nje o le achieve laye o le achieve to ba je pe o baba e lo ngbo kan le to ba je pe oruko country e lo ngbo kan le o n kaluku lo lati struggle kale ba debi tan lo igba tori lede China ti n so gbogbo ile orisa won ti n so di industry nlanla ti won pa orisa won re die die orilede Nigeria awon ile ise nlanla wa ibo lo wa awon ile ise nlanla to wa ni Keja awon elesin ti gba awon ti nbe loba kan won ti gba awon ti ile ise ti nbe lota ile ise ti nbe loko yi gbogbo e ti di church tan e dakun pujo ti wa to wa ni Kaduna ibo lo wa loni fosuwaji nko Leland Anamco atawon mi inside battery Dunlop Michelin tanko gbogbo e te eyan odo ijoba oni ofin ti won so yi pe ibi an ba ti so di ile ise tawon eyan tin pa owo ko gbodo di ile ise laye laye kijoba o ti gbe ese lori e gbogbo awon ile ise to ti fe dori kodo kijoba o resi won up esin o leyin kasin lohun ta ba fe gbaye re a mura sise ni o a gbiyanju ni o esin ni o ni je aja haram ese ni o ni je ka kodu okun Olorun. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa ejo e subscribe. Subscribe e hete Face TV.